ممكن ممكن فاوا الشيخ سليمان ازاوكي ادوى نمكاني فا انو ميتو بلو تكو وانيبي انو ميتو توليورو تي مفسو وما جي witness لوليورو يه موكي يبو موكي عبابا ولوري اذا رو هاي تعالي من متعامي من فاوا سلطان لكن أنا أقول لك أن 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 alati le awon olore oke o alati maruf olore alati wa abdurashid akande tai currency mo ki pupo oke annabi muhammad sallallahu alaihi wasallam ila ko ban ku hadith annabi sallallahu alaihi wasallam kila annabi so ni pe meje بسم الله الرحمن الرحيم ما عن أبي هريرة رضي الله عنه أبو هريرة رضي الله عنه أبي هريرة رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم النبي صلى الله عليه وسلم ما نفس عن مؤمن قربة Life. And then you go to the world, now you know, for the Arab and the
نصر الله عليه في الدنيا والآخرة. أين يبقون نبأ بموتين جنرا؟ ألون في أنبي لون في داو نيرام فين أنواعي تبتم؟ نبأ نروبلي. أيو بيا يلون تلون مكين لا فو أما ياي لون في لا يلون فين لا يهمني نبموتين داو ليني في بوسي. أي كونس في كوني لاسيبو. To call in Lassie, to our colleagues who could call us up, to make a good, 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 a Mais toi là, mon soin pour le mec.
ito keji abe gba owo mo pe so program o ta gba ni to keji o lo bi ni odun na lo o lo bi 2 million abe si o mi sibe ara o je sibe eni agito ma fi ke o ara sibe be ara te be le ni sabilu najat bo water o wa do Allahu akbar abe si ola re Allahu akbar bas mo wa ti be lojo kiti ojo keta ta gbo owo tan la o ka ba ko mo didi ise awon ni ah arifulani gba se ma won lowo ma ise yi ibi te ko yi wa iwo e po laye to ye te ina lo oro po lo mo bo tu mo so yi o o do ko le gan ni o ama sa ti afura re o ko ni o alhamdulillah ki no be lo o wa so ko bishop to wa ndo na bye bye lo o mo de ba o go ba nje tolorun pe lase to go ba nje tolorun ibi to wa yi isa yi e o de tan si o wa ara mi sa won kan lodun na o de ba be be fa won yi e ba be be fa ko gba won to wa ara mi si lodun na ko si ba ni ma ni Allahu akbar pe a won ara mi to won mi si lodun na ni ati ko na ru ati gbo won be be ki gbo gbo na gbona lo si laye mari ko ba wa ke amen ngba to wo bi jade eni kan an tun je omo ilu yi o ni mo mo won be o ti lo 38 years ni university ba jo wa wa ta alhamdulillah rabbil alamin o wa jade ni ni nde bo wa jade awon currency wa to won gba la to do to ti wa jade currency ba ru ko lu e lo yi fo tukan o re ri abe mi o ri tara wa ti kan ni wa mo to he ri na lejo ri e ya fetu kan laye pe fetu kan laye ka ba lati pa lodo yi Allahu akbar ibi le ni wa bi le nu o wa so fun mi pe o fe se run kan bayi o wa so ro currency fun mi o de to so ro awon eyan bi currency fun mi to ja si pe njo to nde was man bi ki ni to currency afa atulu yo o so awon eyan tawon to download alado si bele ni to to wa sa fun mi currency lo wa so fun mi pe ayo de sibe ma pa para re ma dila re ma nu le ma bo anabi muhammad sallallahu alaihi wasallam ah ba la disi gale anabi be san lo yan meta ala koko عزيز قومي صلى عزيز قومي صلى انا بي مو بو تو تي دي يان لاري تو تيلي تيلي تو وا سو انا بي يا شانو اي كو ما با بارا اي وغني يني فتاكرا وغني يو كاو مي فتاكرا انا بي مو بو تو تي لو تيلي تيلي تي او ميري تي وا ني ما انا بي يا شانو اي وعالم بين الجهال ابا تي بلا ري اوا لاي مكان انا بي يا شانو اي èèyàn ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọbi tó lọ ẹlòmíì wá lọbi tó lọ ẹgẹ́ bí ọ̀rọ̀ tí a bá wà láì sọlẹ̀ kan ó wá lọbi tó lọ mi nígbà tí ó pè é kò rí iná mọ́ ìwọ wá lọ wá dé ó wá rí iná pẹ̀lú àtìlẹyìn ọlọ́run àtàtìlẹyìn àwọn adúró ti ní nígbà tó ṣòro ọwọ́ akọni fún ọ torí wọn kọ́ni kọ́ni wù àwọn tí wọn kọ́ni fún ọ rí báwọn tóbi dọ́là àbí àwọn aṣètò mọ́tà rẹ ó láàánú ọlọ́wọ́n bá gbà ní o ó láàánú gbà ní o ó lọ ń múra ó wá dé láti múra ó lọ mọ́tà ó wá dé láti mọ́tà ó wá sí ní ẹlòmíì lọ́bi tó lọ mi ìjọ tó tó báyìí ló para ẹ̀ wá sí mi fún ọ jókòó tí olùkọ́ kan wá wáá sí ni fún ọrẹ o ibrahim àṣírí kó wáá sí ẹ máa jẹ ti gbogbo ẹ tí ń wò mí ọlù bá nìwọ mọdúnra rẹ fún yìí. làkọ bíbà dá ti mẹ́hínà tó lọ́ọ̀hì aláàrúgbàrin mi nàná sí. wáá sí ni rẹ gbogbo wa mọdúnra rẹ pín àánú ọlọ́run kù lórí èèyàn mẹ́rin àánú tí wọ́n rí báyìí
ọrọ ni ori bible ma se yi pẹlu gbogbo wahala ẹni ati ro pe yo ọrọ riro iyato sọrọ Obasanjo e ba ba fun ọ lẹba fun Obasanjo ọrọ to mo ba to so to to wa dibi to de wọ́n dá wọ́n dá tí wọ́n ní lọ́jọ́ náà wọ́n lọ́wọ́ níbi tèmi mú lọ́yà tọ̀ sí ibi tẹ́yìn o ó pàṣípò yí bẹ́ẹ̀ náà gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ lọ́wọ́ ọlọ́ba wa tù wọ́n lẹ̀ àwa náà ọlọ́wọ́ ìbínú rẹ covid wọ́n máa ní ọlọ́wọ́ tó ṣẹlẹ̀ sí wa lẹ́yìn pàṣípò yí bẹ́ẹ̀ náà sunday kò ọlọ́ba tù lẹ̀ àwọn bẹ́ẹ̀ ọlọ́ba tù lẹ̀ kéèyàn ní freedom láyé currency orí ńlá ni ẹ̀yẹ̀ kan wá lọ́rọ̀ currency rí báyìí ọ̀rọ̀ currency ògbọ́dọ̀ má níbẹ̀ ìmíràn ti ọjọ́ kan ní currency má gbàgbé mi ò gbàgbé olúyọ̀ni èmi àti currency lọ sí jẹ̀bù alọ́sọ́dọ̀ aládé wàásù àyìnbí ṣe kó wa èmi ni mo lọ sọ́mọ ní ọkọ currency wa currency náà na wa ìgbà tí kọ́lẹ́sì wa fara lọ́wọ́ lọ síwájú àyájú àṣọ àyèmí mo bá ń sọ bá dájú àṣọ àyèmí tọ́nà pé k1 ọmọlọmọ yóò wà lóyè àṣẹ yìí o lójúlẹ́yìn wàláhì tàlá àṣọ àyèmí nìkan ṣé báyé ó ti ká ń ṣe ẹ̀rù ó ti ká kò ní wálẹ̀ mọ́ wàláhì ìdí wàṣọ àyèmí sọ ṣé táyé kọ́lẹ́sì ẹ̀ ó ti ká kò ní wálẹ̀ mọ́ mo tún ṣe ni wá ṣe o màá mi kọ́ mo tún ṣe ni wá ṣe o torí pé ọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn gbóná láàrin ìgbà yẹn kọ́ ọ̀tí ló máa rántí báyìí a nígbà náà ìpín kọ́rẹ́nsì ó wálẹ̀ kò ní wálẹ̀ o màá rò ní ọ̀lẹ́ ṣe é láti gbọ́ tí covid 19 ṣẹlẹ̀ tí gbogbo àwọn àmúkèrò lọ́mọ́kà tí wọ́n kó gbà wọlé màá rò ní ọ̀lẹ́ òun ó pérì mí gbẹ̀ mí nígbà tí covid 19 ti covid 19 ṣẹlẹ̀ táwọn àkó orí èèyàn kó lọ mọ́kà tẹ́lẹ̀ mi ò kò ti pa fóun bàbá mi ní ẹni ní à èmi tí mo gbéṣẹ́ gidi lọ́wọ́ bọ́ọ̀lù àkọ́ ọ̀bá mú ọdún méjì láti lọ mọ́kà wá bọ́ọ̀lù àkọ́ ọ̀bá mú ọ̀nà tó mú ààrẹ mi olúyọ̀lì èmi ọmọ ọ̀pátọ́lá èmi ọmọ ọ̀pátọ́lá láti sá lọ tó láti pé owó mọ́kà láti sá lọ ìjọba sàwọn ìlú ọ olùyọ̀ níbẹ̀ tó stand ó tún dúró ó tún wà bẹ́ẹ̀ ẹ ló rú alẹ̀ láyé láyé ìgbà ẹ̀ bá ṣe rí ọlọ́run ní máa káàánú mi kúrò lọ́dún èèyàn mẹ́rin. làbọ̀ di bàdá tí mi fi ná tún lọ́ọ̀hì àyà àyà ìlànà ìlànàásì. lọ́dọ̀ olùyọ̀ lè sọ ibi ebo ti dáwọ̀ èèyàn lọ ẹ̀bùn kí ebo kàwé ọlọ́run bẹ̀ fi sí nàmbà wà ní. Láyé àkínlámà. Bọ́ọ̀dì bàdá tí mi rẹ̀ ń lọ ní àlá àrùbá ẹ̀mí náà. Bàbá ẹ̀sà òkè ẹ̀ má bínú bàbá sí èsì tí wà lórí yìí. Bọ́ọ̀dì bàdá tí mi rẹ̀ ń lọ ní àlá àrùbá ẹ̀mí náà sí. Bọ́ọ̀dì bàdá tí mi rẹ̀ ń lọ ní àlá àrùbá ẹ̀mí náà sí. Bọ́ọ̀dì bàdá tí mi rẹ̀ ń lọ ní àlá bẹ́ẹ̀ni ẹ lọ́rọ̀ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni lọ́rọ̀ lọ́rọ̀ ní ṣe ní gbangba lọ́rọ̀. Zọrọ mbẹ bọlá kó dá fún wọn náà. Láyà ìlànà. Mo bẹ́ kó sọ̀rọ̀ yìí. Sọ̀rọ̀ àwọn kan. Mo fi ọlọ́run búra oyún náà. Àwọn kan wà tó jẹ́ pé èèyàn ńlá tó máa ń ṣe dáadáa fún mi. Wọ́n lè torí àṣírí ààrẹ wọlé wọn. Wọ́n lẹ́lẹ́wọ̀n lọ tẹ̀lé. Wọ́n tẹ̀lé pé
pe mo se lowo e mo se lo bi to lo pe adon si kankan na se ro mo se ri ni abi so gbogbo awon ti asiri to gbokan ni to se dada fun nkan to lo eya won sa ni e ma ba se ni sa won wa ja mo ko pe ni teyan ba to ba ti lo ni meji ido ti wa la ni sele meka lo ti de emi mo po ri pe intelligence wa ni ido na mo pa wu a de do wa ni a de si ni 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 si ele ta ba de ko ti ma fe lo do gofna ni ta wo ma pe ti ma fe lo ifo ga ti mi fe lo yin ale gan asiri ni wa o ye yin ale aba e ma fun mi o wa awon baba ta ti gba Oda, ẹni tí o bá ń ṣe gbogbo wa ni kí ni? Àbá ń sọ ní kẹ́sìn. Gbogbo wa ni? Àáfà. Ọ̀fẹ́ òsè. Ẹyin tẹ́ jókòó. Àṣírí. Sọlá àwọn olùdarí. Bàbá ẹgbẹ́ owó ìsapò. Owó àgbáyé. Owó ìdùnnú. Torí lè ní pẹ́. A fowó kan lẹ̀ fún àwọn bàbá. Fún àwọn àfà. Ibi ni dùn gan, ẹ bá kú ní ọ̀lẹ̀. Ta bá fi àṣírí lọ́wọ́ tí ò bá ṣe báyìí, àwa lórí ààbò. A sì dùn. Ó dẹ̀ wà ní nǹkan táwa náà ń jẹ. Èèyàn méjì ni mo rán ní mẹ́ka lọ́dọ̀ ẹ̀ ní ìsanwó pè. Mo ò ṣe kí ni? Yóò kò ní bẹ̀rẹ̀ ìgbéwájú ní kọ́mpìnì. Ó gbèrò ní 4-5. Mo dẹ̀ sọ wọ́n yàn ní 3 million. Ó tún wá bèrè owó kan tó yàn. Ó tún pè mí dọ́kìtì kan ní ìsìnkú ọ̀gbìn lọ́yà mo ti yọ̀ǹda. Mo ní mo ti gbẹ́sẹ̀ ni. Tí o kò sí mọ́ta àjọ wà fún àwa fún. Ìgbẹ́ yẹn ọlọ́run ní bá kẹ́ ẹ̀ jẹ́. Ọlọ́run ní sọ dèrò ẹ̀yìn. Màmá wa, wọ́n ń jẹ ọ̀rẹ́ pẹ̀lú ẹgbẹ́ ọlọ́run. Kó tó bá ṣe fáwọn míì náà. Kó tó bá ṣe kí ni? Kó bá ṣe fáwọn míì. Àwọn àti ò tí ì lọ mẹ́ka wà o. Nínú wa o. Ẹ bá fún wọn mẹ́ka o. Àwọn àfa àti bàbá mi ò ní sọ ti báyìí lọ. Màá rí kán fún àwọn bàbá lówó tó ní ìlú lọ yọ. Torí ọgbọ́. Alájùwà Àtàràṣì Kọ́rẹ́nsì. Nọ́mbà 1. Gbogbo ọ̀rọ̀ tó sọ. Alhamdulillah. Ẹ̀yin bí ẹkọ kò ní kírímínà o. Àwọn iṣẹ́ kírímínà. Kọ́lá àwọn tó yìí mi. Kó darí ẹ̀ṣẹ̀ ní gbogbo wa. Àṣé ọ̀rọ̀ bí ẹni tó kù. Lákọ̀dá tí mi fi iná tó láàrin àlá àrùbàrin. Kọ́lẹ́tì ló wọ́n fòwò lẹ̀ fún ẹ̀yà fún a fi lẹ̀ fún wa bí o ṣe tẹ̀sán kan lọ. Ibi tó ń lọ lọ́wọ́ náà wà á pàdé àánú ọlọ́run. Ilé tó lọ kọ́ fún ẹlẹ́kọ̀ wọn ní sí òkú ẹ̀ síbẹ̀. Ẹ bá ṣàmì àdúrà dáadáa. Olúyọ̀lé ẹbẹ̀ tí wọ́n yí ọmọdé yìí ṣe ọlọ́run bẹ́ẹ̀ lò yìí láti tún ṣe àmà kìí kú oríire o. A kìí kú oríire o. Ibrahim Àṣírí wá gbọ́dọ̀ tí mo fẹ́ sọ yìí o. Kọ́ ní bàbá tí mo fi iná tó lọ́ọ̀hì. O ṣe ń tẹ̀sán lọ́wọ́ ọ̀gá yìí rà. Àlá àrùbàmí mi lẹ́dá sí. Ẹ̀bá mi bá Nàbọ̀ Muhammad. Sọlọ́láhà àlèyé wa sálà. Ẹ̀bá mi bá Nàbọ̀ Muhammad. Sọlọ́láhà àlèyé wa sálà. Ẹ̀bá mi bá Nàbọ̀ Muhammad. Sọlọ́láhà àlèyé wa sálà. Làkọ́dí bàdá tí mi fi iná tó lọ́ọ̀hì. Àlá àrùbàmí mi nàdá sí. Ẹ jọ̀wọ́ mo fẹ́ kí ìgbà máa ṣe ìjọba rẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ yìí.
Kodaki aba eh le marché ba yen eh le marché ba ko ba yen e jo eh le marché ba yen please e jo la qad badat mihnatullah ala arba'in min an-nas قد بدت مهنة الله على أربع من الناس. Kaka, look at
ogbara lo se ni gbagbo nu e o gba ba ti o goju ladua to lo goju logo o ni rare o ni yan gbokan ni olorun mi kan ni yan gbokan ni olorun ba so yi ni kan dai ni ba to kan yin lai lai sa pe mi ma ro ko ni o ni ibrahim asiri aisan ti o ba yin ta gbe so social media ta ma ta wo fun yin olorun ba to sele si yin o ipo jiji olorun do to si na do to sara na wa kusani kusani oluyoni e ni sufu omo wa kusani ashiri e ni sufu ara e ni sufu buka wa kusani wa mi afashani afashani olorun soki e temi gbere olorun do sele si ma do sele sara na o بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب فضيلة سيدي اختام الفجر كما عدا رفراني عدا الله رب العزة